Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Gbogbo ni mo kí pé a káàbọ̀ sínú ìpàdé àdúrà ti èní. I welcome everybody to today's prayer meeting. Mo sì gbàdúrà wípé And I pray that ìpàdé àdúrà Wednesday àkọ́kọ́ yìí the Wednesday Nínú oṣù prayer kẹfà meeting, the first one in the month of June. yóò fún wa ní ẹ̀rí tó ṣòro ó gbàgbọ́ lórúkọ Jésù. Amen. Mo fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n kí a tó lọ sí ibẹ̀. Want to delve into the word of God, but before we delve into it, Mo fẹ́ kó o gbàdúrà yìí. I want you to pray this prayer point. Wà á ní gbogbo agbára tó ń fi tipátipá pọ́n mi lójú. Every power that is forcibly tormenting me, Tó ń fi tipátipá pọ́n ayé mi lójú. tormenting my life, Ẹ̀mí mímọ́ Holy Spirit, tí iná ikú bọ̀ lára. set them Ó ablaze. yá àdúrà. Open your mouth and begin to pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò gbogbo agbára tó ń fi tipátipá pọ́n ayé mi lójú. Tó ń fi tipátipá pọ́n àwọn ọmọ mi lójú. That is Tó ń fi tormenting my tipátipá life pọ́n iṣẹ́ mi forcibly, lójú. tormenting my children, Olúwa tormenting tí my iná work. ikú bọ̀ lára. Lord, set the fire of death on them. Agbára tí ò dáwọ́ dúró láti máa Power that pọ́n mi did not lójú. stop to torment me. Agbára tí ò dáwọ́ dúró láti máa ní The ayé power that mi did not lára. stop to afflict my Agbára tí life. ò dáwọ́ dúró láti máa fi The ìyà power jẹ that did mí. not stop Olúwa to make tí me iná bọ̀ suffer. lára. Lord, Tí set iná the bọ̀ fire lára. on them. Set Tí iná fire bọ̀ on lára. them. Set Tí fire on iná bọ̀ them. lára. Set fire on Tí them. iná bọ̀ lára. Set fire on Tí them. iná bọ̀ lára. Set fire on them. Gbogbo agbára kágbára. Whatever power. Nílé bàbá ni. In my father's Nílé house, ìyá in my ni. mother's house, Nílé ọkọ ni. in my husband's Níbi house, iṣẹ́ ni. in my place of Ní work, àdúgbò ni. in my neighborhood. Tó sàn pọ́n mi That lójú. is tormenting me. Tí ò jẹ́ kí n ní ìrọ̀rùn ìgbà Don't allow kankan. me to have comfort of any Tó ní time. ayé mi lára. It's tormenting my life. Ọ̀run tí iná bọ̀ lára. Heaven, set fire on Tí iná them. ikú bọ̀ lára. Set fire on Tí them. iná bọ̀ lára. Set fire on Tí iná them. ikú bọ̀ lára. Set fire on them. Tí iná bọ̀ lára. Set fire on them. Tí iná ikú bọ̀ lára. Set fire on them. Tí iná bọ̀ lára. Set fire on them. Yanu rẹ sọ̀rọ̀. Out and pray. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ kó gbàdúrà kejì. I want to pray the second prayer point. Gbogbo tí òkùnkùn ti fi tipátipá gbà lọ́wọ́ mi. Everything darkness has forcibly collected from me, Bóyá ní ìgbà ìmọ̀. maybe in time of ignorance, Nípasẹ̀ àṣìṣe. a true mistake, Olúwa gbà fún mi. Lord, recover it for me. Fi ọwọ́ líle gbà Recover padà it fún for mi. me with your mighty Mo fẹ́ hand. kó gbàdúrà yóò yà I will àdúrà. pray. To pray. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Gbogbo rere tí Every ọ̀tá good ti fi thing tipátipá that gbà enemies lọ́wọ́ have mi. taken it forcibly, Láti gbà nípasẹ̀ have àìmọ̀kànmọ̀kàn taken mi. away because of my Nípasẹ̀ ignorance. àìlóye Because mi. of my ignorance. Olúwa fi ọwọ́ líle gbà Lord, fún mi. recover it with mighty hand. Gbàdúrà yẹn dáadáa. Pray the prayer point very well. Fi ọwọ́ líle gbà fún mi. Cover it for me with your mighty hand. Fi ọwọ́ iná gbà fún mi. Cover it with word of fire. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà kẹta. Pray the third prayer point. Gbogbo sí ọwọ́ àwọn ìkà Every good alájọbí. day I lost are to the hands of the wicked ones of my household. Ohun rere tí mo sọnù sí ọwọ́ àwọn ìkà The good thing alájọbí. I lost to the hands of wicked household. Olúwa fi ọwọ́ iná gbà fún mi. Ó Lord, yá fight pariwo on fire àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Gbogbo ohun rere tí Every mo good thing sọnù sí ọwọ́ àwọn I ìkà lost to the hands of alájọbí. wicked household. Ọlọ́run ẹ̀mí mímọ́. God of Holy Fi ọwọ́ Spirit, líle gbà fún quite mi. out of fire Fi for ọwọ́ me. iná gbà Quite fún out mi. of fire Fi for ọwọ́ me. líle gbà Quite fún mighty mi. hand for Fi me. ọwọ́ iná Quite gbà out of fún fire for mi. me. Ohun tó dára. Every good Ohun thing, tó rẹwà. beautiful Ohun things, tó bá ìgbà mu. things that mo are ti of sọnù today sí ọwọ́ àwọn that ìkà I lost alájọbí. into the hands of wicked Olúwa household. gbà fún mi pẹ̀lú Cover ọwọ́ it by ìbínú. fire. Fi ọwọ́ iná gbà fún Cover mi. it out of fire. Fi ọwọ́ iná gbà fún Cover it mi. out of fire. Fi ọwọ́ iná gbà fún mi. Cover it out of Ò bá fire. tẹnu mọ́ àdúrà ò bá gbà Repeat that dáadáa. prayer point and pray it very well. Bú àdúrà Jésù Kristi In Jesus' name we pray. Gbàdúrà kẹrin. Pray the fourth prayer point. Bẹ́ẹ̀ kò sọ fún I Ọlọ́run. want you to tell God. Olórí yẹn ni gbé ṣòro mi fò. Jésù ọba iye. Gbé ṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ṣòro mi fò. Jésù ọba iye. Gbé ṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ṣòro mi fò. Jésù ọba iye.
ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ìṣòro mi fò. Àtayé ṣe Jésù ọba ayé. bàbá o. Gbé ìṣòro mi fò. mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ìṣòro mi fò. Jésù ọba ayé. Tètè gbé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá túnṣe. Olúwa o, Gbé ìṣòro mi fò. ọjọ́ lọ. Jésù ọba ayé. Gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Ọlọ́run gbé ìṣòro wa fò, torí ń lọ. Ọlọ́run gbé ìṣòro wa fò, ìgbà wa máa ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Tètè gbé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá o bàbá. Gbé ìṣòro mi fò. Báwo mi níra? Jésù ọba ayé. Orí ọjọ́ lọ gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Ọlọ́run gbé ìṣòro wa fò, ìgbà ló nígbà ń lo bàbá. Ọlọ́run gbé ìṣòro wa fò, ẹ̀sùn àsùn tó tẹ́tọ́. Ọlọ́run gbé ìṣòro wa fò, gbé ìṣòro wa fò, àgbáyé wa tọ̀ wá ó túnṣe. Gbé ìṣòro mi fò. Jésù ọba ayé. Aláwẹ̀dá ọ̀run. Gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ìṣòro mi fò, Jésù ọba ayé. Ọlọ́run orí òkè yìí gbé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá o bàbá. Gbé ìṣòro mi fò. Báwo mi níra? Jésù ọba ayé. Ènìyàn bá ti ń sọ̀rọ̀ o. Gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ìṣòro mi fò, Jésù ọba ayé. Ẹ̀mí mi mọ̀ pé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá bá mi túnṣe o. Gbé ìṣòro mi fò. Jésù ọba Ṣé báyìí lẹ́ gbá mi bàbá? Gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Ò bá gbé ìṣòro wá fò, torí ènìyàn ń sọ̀rọ̀ o. Gbé ìṣòro wá fò, àwọn ènìyàn máa ń bú wa o. Ọlọ́run gbé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá ọjọ́ lọ. Gbé ìṣòro mi fò. Jésù ọba Wọ́n wí pé ní ìgbà wo ni ó dára Gbé fún. ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Gbé ìṣòro mi fò, lórí ọmọ Jésù ọba iye. Gbé ìṣòro mi fò bàbá, lórí ọkọ̀ ọjọ́ ńlọ. Ẹ̀mí mi mọ̀ pé ìṣòro mi fò, mo gbáyé mi tọ̀ wá bá mi túnṣe. Gbé ìṣòro mi fò. Jésù ọba iye. Gbé ìṣòro mi fò. Mo gbáyé mi tọ̀ wá bàbá. Jésù wá, kí ló lè ṣe? Ta ló jùlọ? Kí ló lè ṣe? Ọlọ́run wá, ta lẹ́rù jùlọ. Ṣé bẹ́yìn làpáta ayérayé o? Ta lẹ́rù jùlọ. Ọláàfin àjíkí, Aláàfin àjọbọ, ta lẹ́rù jùlọ. Òwíwo ńlá tí wọ́n lé ikú tí ìpìlẹ̀ ti pilẹ̀ ní. Ta lẹ́rù jùlọ. Àníjẹ́ ọba fín o, ọba tó jọba lọ. Ta lẹ́rù jùlọ. Ọlọ́run tí ò ní
iṣẹ́ rẹ̀ tí o tún ló pinne. Talẹ̀ ojú lọ. Ẹ̀yin larúgbó láéláéláé. Talẹ̀ ojú lọ. Aṣíwájú ogun o, akẹ́yìn ogun ni. Talẹ̀ ojú lọ. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi. Talẹ̀ ojú lọ. Ẹ̀yin larógun gbógun mi o. Talẹ̀ ojú lọ. Ọba tó lànà níbi ìtọ́nà òsì ni. Talẹ̀ ojú lọ. Ẹ̀yin lẹ ń mú rírí jáde nínú àìrí o. Talẹ̀ ojú lọ. Adéyanjú ti ń yanjú ọ̀rọ̀ tó díjú ni. Talẹ̀ ojú lọ. Ọlọ́run àpọ́stélì Ayọ̀ Babalọ́lá o. Talẹ̀ ojú lọ. Ọlọ́run orí òkè sí fàmù sọ. Talẹ̀ ojú lọ. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi. Talẹ̀ ojú lọ. Amen. Mo fẹ́ kó o pariwo. I want you tó kù to cry out and pray this our last prayer point. Wá sọ wípé. You will say, Mọ̀ mi. the battle I am known for, Ogun tí wọ́n fi ń bú mi. the battle they are using to abuse me, Ìṣòro tí wọ́n fi ń sọ̀rọ̀ sí the mi. problem that they are using to Ìṣòro abuse tí wọ́n me, fi ń pè mí lórúkọ. the problem they are using to call me by Wà á ní name. mo rọ̀ mọ́ àgbélébùú I Jésù lónìí. speak to the cross of Olúwa Jesus ṣẹ ní àṣẹ tó yàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ogun tí wọ́n fi ń sọ̀rọ̀ sí The mi. battle they are using to Ogun tí wọ́n fi ń pè criticize mí me, lórúkọ. battle they are Ogun using to tí call wọ́n fi ń me, bú mi. hey, battle Ogun tí wọ́n fi ń abuse me, sọ̀rọ̀ sí ọmọ mi. battle they are using to abuse Mo rọ̀ me. mọ́ àgbélébùú lónìí. I speak to the cross today. Lórúkọ Jésù. In the name of Olúwa palẹ̀ ogun náà God, mọ́. destroy the Palẹ̀ battle. rẹ̀ mọ́. Destroy it. Palẹ̀ rẹ̀ mọ́. Clear it off. Palẹ̀ rẹ̀ Clear it mọ́. off. Palẹ̀ rẹ̀ mọ́. Clear it off. Agbára àgbélébùú ó yẹ gbé ogun náà mì Power of lónìí. the cross, swallow the battle today. Yàrá rẹ̀ sọ̀rọ̀. Put your mouth and pray. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹni bí wọ́n ń sẹ́lẹ̀ àfi ogun fún yín. Kò sẹ́ni tó tó yín, èyí ni kẹ́lẹ́ wà láti ìran dé ìran. Agbẹ́ngà tó pé agbára yín pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ò sí ohunkóhun tó lè dá dúró. Ó ń lọ láti ìlú sí ìlú, ìletò sí ìletò, ìpínlẹ̀ sí ìpínlẹ̀, orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Láti inú ìjọba sí ìjọba. A fi ogun fún torí pé lónìí agbára náà yóò ṣiṣẹ́ agbára. Yóò tú sílẹ̀, yóò sọ dòmìnira. Amen. Yóò tú gbogbo, yóò fọ́ ìgbèkùn tútù. Amen. Lórúkọ Jésù gba ọpẹ́ wa. Amen. Ní ìpele yìí Olúwa rẹ̀ pẹ̀lú ọ̀nà. Amen. Ní pẹ̀lú ọwọ́ agbára. Amen. Ní pẹ̀lú iná. Amen. Ní pẹ̀lú ọwọ́ agbára. Amen. Ó yá tú sílẹ̀. Amen. Sọ dòmìnira. Amen. Hey, tú sílẹ̀. Amen. Ohun gbogbo tí àwọn èèyàn wọ̀nyí ti sọnù tí wọ́n ti padà ó yá gbà á padà fún wọn. Amen. Fún ọ ní ẹ̀rí tuntun. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A kò rí ọ̀rọ̀ Ọlọ́run tí a ó fi gbára níyànjú kó tó dé pé a lọ sínú àdúrà. The topic of the word of God I want to share with you before we pray Ó ní mo pè ní ìtúsílẹ̀ kù nínú ìgbèkùn kò mọ́wọ́ kò mẹsẹ̀. is what I call deliverance from innocent bondage. Agbára kan wà tí Èṣù ń lò There is a power that the devil is using láti gbógun ti àwọn ènìyàn to wage war against people láti ọ̀pọ̀ ọdún tó sì ń lò títí di for ìsinsìnyí. many years, and he's still using it till now. Agbára kan wà tó wà nídìí ìṣubú àyànmọ́. There is a power that is behind the downfall of destiny. It converts breadwinners to losers. Ó máa ń sọ àwọn ẹni ńlá di àwọn olófo. This power, Agbára yìí, it has made a lot to become landlord in the house of defeat. a ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn di onílé nínú ilé ìjákulẹ̀. It provides platform for constant failure. Ó máa ń pèsè àǹfààní fún ìjákulẹ̀ àtìgbàdégbà. These powers Agbára yìí have wasted and emptied a lot of lives
even this year. Ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí di kòròfo It nínú has ọdún made yìí. many candidates of disgrace and ridicule. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn di ẹni ìtìjú àti ẹni ẹ̀gàn. It has made a lot of people to abandon their horse of destiny Ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pa ẹṣin àyànmọ́ wọn tì. for servants to take over. Fún àwọn ẹrú aláti gbà ìṣàkóso. It has positioned many for total breakdown. Ó ti ṣètò àwọn ènìyàn púpọ̀ sílẹ̀ fún ìrúpalẹ̀ pátápátá. They have converted sweetness to bitterness. Wọ́n ti sọ adùn di ìkorò. Agbára wo ni mo ń sọ nípa Which rẹ̀? power am I talking about? Tó ṣe àwọn iṣẹ́ búburú bí Which eléyìí. power has done this terrible assignment? Ó ní mo pè ní agbára ìgbèkùn. Is what I call the power of bondage. Ẹ já lọ sínú ìwé Hébérù orí Take the book of kejì. Hebrews chapter 2. Hébérù orí kejì. Hebrews chapter 2, Ẹsẹ̀ karùndógún. verse 15. Hébérù orí kejì. Ẹsẹ̀ karùndógún. Yes. Kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti ìtorí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Hallelujah. Hallelujah. Bíbélì jẹ́ kó yé wa wípé ó ṣeé ṣe fún ènìyàn kó wà nínú ìgbèkùn láti inú oyún títí di ọjọ́ ikú rẹ̀. The Bible makes us to understand that it's possible for someone to be in bondage from the womb till death. Àwọn agbára tó o gbọ́dọ̀ parun nínú ayé rẹ ní eléyìí. And these are powers that you have to annihilate in your life. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní abẹ́ onírúurú àwọn ìgbèkùn. And many people are under diverse bondages. Like a coven Bí bondages, àwọn ìgbèkùn inú ìdì. occultic bondages, Àwọn ìgbèkùn inú awo. and even unconscious Àbí bondages. ìgbèkùn táwọn gan ò mọ̀. Mo gbàdúrà fún ẹnìkan lónìí. I pray for someone today. Irú ìgbèkùn pígbèkùn tí ayé rẹ bá wà nínú rẹ Whatever lónìí. bondage your life is today. Mo ní kó o gba ìtúsílẹ̀ pẹ̀lú agbára tí bẹ́ẹ̀ nú ẹ̀jẹ̀ Jésù. Amen. Ẹ já lọ sínú ìwé orin Dáfídì. Let's share the book of Psalms, Orí ìkẹrìnléníàádọ́rin chapter 74, ẹsẹ̀ ogún. verse 20. Psalm number 74 verse 20. Júbà májẹ̀mú ni nítorí ibi òkùnkùn ayé wọn ni ó kún fún ibùgbé ìkà. Ibi òkùnkùn ayé wọn ní kún fún ibùgbé ìkà. The dark places of the earth are full of habitation of cruelty. The trademark of the dark places is cruelty. Ohun ìdámọ̀ Wickedness. ohun ìdámọ̀ fún àwọn ibi òkùnkùn yìí òun ní ìwà ìkà. Mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. Mo pọ̀ ọfà ìkà tí wọ́n ta lù ọ́. Every arrow of the wicked fired at you. Lórúkọ Jésù kó padà síbi tó ti wá. Amen. Isaiah 14 verse 3. Ìwé wòlíì Àìsáyà orí 14 ẹsẹ̀ ìkẹta sọ wípé yóò sì ṣe ní ọjọ́ tí Olúwa yóò fún ọ ní ìsinmi kúrò nínú ìbànújẹ́ rẹ àti kúrò nínú ìjayà rẹ àti kúrò nínú oko ẹrú líle níbi tí a ti mú ọ sìn. Ó kúrò nínú ìjayà rẹ. Amen. Ó kúrò lóko ẹrú rẹ. Amen. Ó kúrò nínú ìnira. Amen. Ó lọ sí ilẹ̀ àṣeyọrí rẹ lórúkọ Jésù. Amen. Agbára ìgbèkùn gbọ́dọ̀ di òkú nínú ayé rẹ. Power of bondage must die in your life. Kí ni àwọn agbára ìgbèkùn wọ̀nyí? And what are these powers of bondage? Number 1, Àkọ́kọ́, the spirit of Egypt. ẹ̀mí Íjíbítì. Èṣù àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. The devil and his agents, Wọ́n ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n fi ń fi ènìyàn sínú ìgbèkùn. they have deceptive means of putting people into bondage. Àwọn ló máa ń tako àṣeyọrí, They are the ìtẹ̀síwájú ones who go against the success and progress àti òye ẹ̀mí. and the spiritual understanding. Nígbà tí a bá rí i pé à ń tẹ̀síwájú,
When they discover that we are ayé progressing, wa ń sá eré. our life is accelerating. Wọ́n sì rí pé òye yé wa nípa ti Discover ẹ̀mí. that we have a spiritual understanding. Wọ́n á wá gbìyànjú láti kọlu gbogbo ìrìn àjò náà. Then they will make effort to attack the journey. Eléyìí á wá mú wàhálà àti ìkòrúurú ọkàn wá. This will bring a problem and anxiety. The agenda of the spirit of Egypt is Ètò ẹ̀mí Egypt ni pé to turn man back to his old life and his old nature. ó ní láti yí ènìyàn padà sí ìgbé ayé rẹ̀ àtijọ́ àti bí ìṣẹ̀dá rẹ̀ ṣe rí láti àtijọ́ wá. Òun lẹ́fìrí tó jẹ́ pé ogun àtijọ́ tó ti ṣẹ́ á tún padà. And that is why I discovered that the battles of the past that have been conquered will raise its head Àwọn again. ìnira tó ti lọ tẹ́lẹ̀ torí pé ó ti dá ọ padà sínú ajá rẹ padà sínú èébì rẹ̀ yóò tu àwọn ogun tó ti ṣe àtúgbórí. Oppressions of the past will raise its head again because your dog has gone back to its vomit. That is why. The second agenda of the spirit of Egypt Ètò kejì àwọn ẹ̀mí Íjíbítì. is to cause backward movement, Òun ni láti máa jẹ́ kí èèyàn kó máa fẹ̀yìn rìn lọ. a return to infertile behavior. Lílọ padà sínú àwọn ìwà tí kò léso rere. To return a person from fire to smoke. Láti sọ ènìyàn, láti mú ènìyàn láti inú iná di èéfín lásán ti tàní lójú. Ó ti fi ọ̀pọ̀lọpọ̀ àyè sínú ìgbèkùn púpọ̀. It has put many people into bondage. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti parun. It has destroyed many things. Nígbà bá rí ìyẹn kan tó dédé pàdé rẹ̀ lójijì. See someone who just meets you suddenly, Tó dẹ̀ dàbẹ́ ni pé ó nífẹ̀ẹ́ sí ọ looks as if he or she loves you pẹ̀lú àwọn ọ̀rọ̀ dídùn. with sweet words. And it doesn't really matter. Ó ní kò ní í ṣe, God understands. ó yí Ọlọ́run. It doesn't have to be that serious. Ó gbọ́dọ̀ kọ́ bí ara sí tó bẹ́ẹ̀ Kò yẹ náà kó bẹ́ẹ̀ le lọ. tó yẹn náà. Just make yourself a little sexy. Kàn jẹ́ kí o kàn wà kó kàn dá díẹ̀. So that you can attract your fiance. Kí o lè bá wú ọkọ àfẹ́sọ́nà rẹ. Tó o bá kọ̀, If you don't reject it, tó o bá fàyè gbà láti wọ kù ní ìpele tó yẹ kó o wà. if you allow such to drag you away from the level where you should be, Ó ṣeé ṣe it is possible. kí gbogbo ìrìn àjò rẹ kó mọ́ lójútùú mọ́. All your journeys will be scattered. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run lónìí ló ti da gbogbo nǹkan wọ̀nyí rú. Many churches of God today have scattered everything. Nígbà tẹ́ bá rọmọ tó ṣẹ̀ fi ayé rẹ̀ fún Jésù When you Kristi see a child who has just given his life to Jesus Christ, tó yẹ kẹ́ ẹ bójútó that you need to monitor, kó máa dàgbà nínú Ọlọ́run to grow in God, kí òye Ọlọ́run kó yé. to have understanding of God. Ṣùgbọ́n ẹ̀ ráyè But you yẹn don't have time for that. ẹ máa jà fún agbára, You'll be fighting for power, ẹ máa jà fún ipò, fighting for position, ẹ máa jà fún owó. fighting for money. Àwọn àyídáyidà àyínìkẹ́ àyínìpadà ló wà lọ́wọ́ yín láti rí pé ẹ gba nǹkan tí ẹ fẹ́ gbà. Different manipulative powers to get everything you want. Títí tí ọmọ kékeré nínú ìgbàgbọ́ yẹn ó fi wá sọnù mọ́ yín Until lọ́wọ́. that little child in faith will be lost in your hands. Mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. Gbogbo iṣẹ́ ẹ̀mí jìbìtì nínú ayé rẹ Every lónìí. work of Egypt in your life Mo ní today. kó di òkú lórúkọ Jésù. Amen. Mo fẹ́ ìkejì tún inú ẹ̀mí ìgbèkùn. The second one, which we call the spirit of bondage. The spirit of repression. Ẹ̀mí ìfìyàjẹni. The spirit of repression. Ẹ̀mí ìfìyàjẹni. Repression is the opposite of expression. Ìfìyàjẹni òun ní ìdàkejì níní orí ọ̀fẹ́ láti lè sọ nǹkan tó wùyàn. Ẹ ó túmọ̀ sí pé ẹ̀mí tí ò jẹ́ kéèyàn ó lẹ́nu ọ̀rọ̀, ẹ̀mí tí ń pò ó mọ́ni lẹ́nu. It is the spirit that silences one. The spirit is responsible for keeping people down, Ẹ̀mí yìí ló ní í ṣe láti máa rẹ àwọn ènìyàn sílẹ̀. holding people back, Ó ń fọ àwọn ènìyàn sẹ́yìn. and to subdue people. Láti lè rẹ àwọn ènìyàn sílẹ̀ fi tipátipá rẹ̀ rí wọn sílẹ̀. The spirit of repression Ẹ̀mí ìfìyàjẹni will yìí hold back the spiritual growth of people. á mú ìfàsẹ́yìn dé bá ìdàgbàsókè ẹ̀mí ènìyàn. Stop people's natural growth.
into the things of God. á jẹ́ kí àwọn ènìyàn tó yẹ kó máa dàgbà nínú Ọlọ́run kí ìdàgbàsókè wọn kó máa rí lẹ́wúlẹ́wú. Take away people's joy of salvation. a máa mú ayọ̀ ìgbàlà àwọn ènìyàn kúrò. Kò síbi ẹni ẹ ti ń gbìyànjú àti pé kóun ó dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run No matter tó the kò ní endeavour jẹ́ kó of ṣeé ṣe fún un. God to be firm as a child of God, this power will make it impossible. Nígbà tó ń wo ọkùnrin kan tó dúró síwájú When you see a pẹpẹ man standing before tó ń the altar, sọkún crying, tó ń kígbe pé crying unto Olúwa God, dáríjì mi, God forgive me. mi ò ní mọtí mọ́, I will not mi ò drink ní ṣàgbèrè alcohol again. I will mọ́, not fornicate mi ò ní again. mu sìgá I will mọ́. not smoke again. Òun ṣe léyìí ó sa ipá He's síbẹ̀ making effort still. á tó bára rẹ̀ nù tó lóun ò ní ṣe Find mọ́. himself in what he has promised not to do again. Agbára tí ń tẹ̀rí èèyàn bá ti ń fani sí ipò ẹ̀yìn. And this is the power that represses and makes one subject of the back. Mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. Gbogbo ẹ̀mí tí kìí jẹ́ kẹ́nìyàn ó lè rí ìṣe rẹ̀ ṣe láyé yìí. Every spirit that hinders one from doing what he loves to do on Nínú earth. ayé rẹ kó di òkú lórúkọ Jésù. Amen. Ìkẹta, The third one. the spirit of suppression. Ẹ̀mí múmú òpin dé bá nǹkan tipátipá tí kúkú. Ẹ̀mí yìí kìí dá ṣiṣẹ́ ó máa ń lo ẹ̀rù. This spirit does not work alone. It uses fear. Bí ẹ̀rù bá dẹ̀ ti dé, And once fear comes, ẹni yẹn á rí kó ó ní òun lára láti lè jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ tàbí láti fi ara rẹ̀ hàn. that person will discover that it will become difficult to be what it should be or to manifest him The himself. person find it difficult to express himself. Irú ẹni bẹ́ẹ̀ yóò rí pé ó nira láti máa fi ara rẹ̀ hàn láti lè sọ nǹkan tó wà nínú rẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń bẹ̀rù púpọ̀ láti gba ìṣàkóso lórí iṣẹ́ èṣù. And people like that are always scared to dominate over the works of darkness. Ibi tó yẹ kí wọ́n ti lo ipá àti àṣẹ Ọlọ́run nínú ayé wọn lórí gbogbo ìwọ ní àìsàn, ìwọ ní àrùn, ìwọ ní àlá búburú, wọn ò ní lè ṣe nǹkan kan. And where they should use the power of God in their life to conquer fear, evil dreams, and also they will not be able to do anything. This spirit will begin to walk from outside to weaken the inside. Ẹ̀mí yóò máa ṣe láti ta láti lè jẹ́ kí àárẹ̀ kó dé bá inú. Àwọn ló máa ń jẹ́ kí nǹkan rere, àwọn àlá rere kó parẹ́. They are the ones who make a good dreams to disappear. Ìkànnì, Number 4. the spirit of depression Ẹ̀mí ìpòrúurú ọkàn. is a critical spirit. Eléyìí jẹ́ ẹ̀mí tó burú o. Tó ti fi ọ̀pọ̀lọpọ̀ àyè sínú ìgbèkùn púpọ̀. That has put many people into bondage. And it has incapacitated potentials. Ó ti sọ àwọn ohun mèremère tó wà nínú èèyàn di aláìlágbára. This spirit is responsible for making people to look gloomy. Ẹ̀mí yìí ló máa ń jẹ́ kí àwọn ènìyàn kí ìpòrúurú ọkàn kó dé bá wọn kójú wọn kó rí kókó ṣùpọ̀. Ó ló máa ń jẹ́ kí ẹ̀mí inú ènìyàn kí àárẹ̀ ó mú un. It makes the inner spirit of one to be weakened. Á jẹ́ kí ènìyàn dàbí ẹni pé ó ti di ẹni ìkọ̀sílẹ̀ It dejected. makes one to feel dejected. Á máa banú ènìyàn jẹ́. It saddens one. Á máa mú kí àárẹ̀ ó mú ni they discourage people. Eléyìí máa ń jẹ́ kí àárẹ̀ kó mú ènìyàn. Á wá fi wọ́n sílẹ̀ sí ọkàn tó pín yẹ́lẹyẹ̀lẹ. Then it will lead them to fragmented hearts, fragmented souls. Á wá jẹ́ kí títí àdàgbà tí a bá ń pọ́n àyè lójú títí ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́. Then it will look as if one is being tormented till life comes out. Ìkarùn-ún nínú àwọn ẹ̀mí ìgbèkùn yìí. Number 5, and this is a spirit of bondage. The spirit of oppression. Ẹ̀mí ìnilára. Ilé náà ní àwọn ìgbèkùn tó wúwo púpọ̀ ní ọwọ́. This one has terrible bondages Èyí tó fi máa ń gba ìṣàkóso ayé ènìyàn. that it uses to take charge of one's life. The spirit do the following. Àwọn ẹ̀mí yìí ó máa ń ṣe àwọn kan wọ̀nyí. They press down the spirit of people. Àwọn máa ń rẹ ẹ̀mí àwọn ènìyàn mọ́lẹ̀. They lead to the feeling of worry. Wọ́n máa ń di ẹ̀mí àníyàn. They weigh down
people's mind Wọ́n máa ń jẹ́ kí ọkàn àwọn ènìyàn kó di rírẹ̀ sílẹ̀. and spirit without any cause. Àti ẹ̀mí ènìyàn láì nídìí kan pàtó. They keep the person down by unjust and use of power and authority. Wọ́n máa ń rẹ àwọn ènìyàn sílẹ̀ láì nídìí àti lílo agbára wọn lórí ènìyàn lọ́nà búburú. It caused physical and mental distress. Ó máa ń fa ìṣòro làálàá nínú ara àti nínú ọpọlọ. It weighed down the person with worries and problems. Ó máa ń jẹ́ kí àníyàn kó rẹ ọkàn àwọn ènìyàn sílẹ̀. It weighed down the person with something that he is not able to carry. Ó máa ń rẹ àwọn ènìyàn sílẹ̀ pẹ̀lú ohun kan tí wọ́n lágbára láti It weighed down the mind. Ó máa ń rẹ ọkàn sílẹ̀. Exercise has control over person. Àwọn wàhálà yìí á wá ní agbára lórí ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe wàhálà lónìí nínú ìgbèkùn. Many people are labouring today in bondage. Ẹ jẹ́ ká wo ìwé Jóòbù orí ìkarùndínlógójì ẹsẹ̀ And ìkẹsàn-án. let's check the book of Job chapter 35 verse 9. The book of Job chapter 35 verse 9. Ó sọ wípé nípa ọ̀pọ̀lọpọ̀ ìnilára wọ́n mú mi kígbe, wọ́n kígbe nítorí àpá àwọn alágbára. Praise the Lord. Hallelujah. Ẹ̀mí ìgbèkùn máa ń sọ ní di aláìlágbára. The spirit of bondage makes A one máa bad. ṣàkóso ènìyàn. It will be dominating one. A sọ ènìyàn di aláàbò ara. It will make one to become Kì í disabled. jẹ́ kéèrè ó ní àfojúsùn. It disables one from having focus. Ẹ̀mí ìnilára yìí. At this spirit of bondage, of oppression, It overloads you with more than what you can take. yóò kó ẹrù tágbára rẹ ò ká rù ọ́. It removes you from prayers and Bible studies. Yóò fà ọ́ yọ fọ́ńdá kúrò nínú àdúrà àti ẹ̀kọ́ Bíbélì. It makes you commit sand and little sins. Small and little sins. Yóò máa jẹ́ kó o máa dẹ́ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ kékeré, àwọn ẹ̀ṣẹ̀ tíntín, àwọn ẹ̀ṣẹ̀ kékeré, àwọn ẹ̀ṣẹ̀ tíntín báwọn. Títí tí a fi rí wípé òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà pé ènìyàn títí ẹ̀mí rẹ̀ ó fi bọ́. Until it will make one to be thirsty of the word of God and prayer till one passes away. Mo sọ fún yín pé I say, ẹ̀mí àfìyàjẹ nìyí. these are spirits of torment. Ó jẹ́ ìpele àkọ́kọ́ tí èṣù ń lò láti paná ayé ènìyàn àti ẹ̀mí rẹ̀. It's the first stage in which the devil uses to quench one's life and life. Isaiah 54 verse 14. Ìwé wòlíì Àìsáyà orí kẹrìnléní àádọ́ta ẹsẹ̀ ìkẹrìnlá. Nínú òdodo ni a fìdí rẹ̀ múlẹ̀. Ìwọ ó jìnnà sí ìnira nítorí ìwọ kì yóò bẹ̀rù àti sí ìfòyà nítorí kì yóò súnmọ́. Mo gbàdúrà fún ọ lónìí. I pray for you Gbogbo today. ẹ̀yin tí ẹ ń ṣe làálàá lábẹ́ ìnira. Everyone laboring under torment. Lórúkọ Jésù lónìí ẹ gba ìtúsílẹ̀. Amen. Ayé tá a wà nínú ayé ìkànnì. The world we are is the habitation of cruelty. Ó jẹ́ pé àwọn èèyàn wà lábẹ́ ìfàmì òróró yan èṣù púpọ̀. There are many people under the anointing of the devil. Tí wọ́n mú àwòrán ènìyàn. They will take people's picture Tí wọ́n sì fi abẹ́rẹ́ gún. and pinch it with needle. Ohunkóhun tí wọ́n bá wá ṣe sí àwòrán yóò bẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹni lójú And ayé. whatever they do on the picture will be happening to the person in the real life. Ayé ìkànnì. It is the word of wickedness. Ìkẹfà. Number 6. The spirit of obsession. Ẹ̀mí níní ìfẹ́ sí ohun kan láì nídìí kan pàtó. Obsession means to occupy somebody's thought constantly and exclusively. Eléyìí túmọ̀ sí wípé kí ó gba èrò ọkàn ènìyàn kan pàtó kó gbà kan. It means to worry constantly and compulsively about something. Ó túmọ̀ sí wípé ṣíṣe àníyàn láti ìgbàdégbà àti lórí ohun kan
tìpátìkù It means dandan. for something to preoccupy you and grip you and consume you. Ó túmọ̀ sí wípé kí nǹkan o kó gba ọkàn rẹ o kó dì ọ́ mú o nígbẹ̀yìn gbẹ̀yìn kí nǹkan náà kó sì pa ọrùn. Ẹ̀mí máa ń dúró ti ènìyàn ni This spirit stands by someone ní ọ̀nà tó lòdì púpọ̀. in a contrary way. Nígbà mìíràn wọ́n á mú ìrònú ènìyàn kúrò. Sometimes they will take away one's thoughts. They remove reasoning and logic Àwọn from a person. wọ́n á mú àwọn ẹ̀mí ìrònú ènìyàn kúrò. Praise the Lord. Hallelujah. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn And eventually wọ́n á wá gba ìṣàkóso ọkàn they rẹ̀. will take charge of the heart, of the mind, Wọ́n á wá sọ di aláìlágbára àti aláìníláárí. and make them powerless and unfortunate. Lónìí ẹ̀mí yẹn ti gbajúgbajà ó sì ti kó ipa tó lé nínú ayé tá a wà nínú rẹ̀ yìí. Today, the spirit has become popular and it has taken a great impact in this Bẹ́ẹ̀ ra life. àwọn èèyàn tí wọ́n wá sọ́dọ̀ Jésù You Kristi. see people who come to Jesus, Wọ́n á ní mọ̀ ṣe léyìí they mọ́, don't do this again. mọ̀ ṣe tọ̀nà. Don't do that I again. cannot do without it. Èmi ò lè ṣe láì ṣe o. That is obsession. Eléyìí là ń pè ní ẹ̀mí kíkúndùn kan. Many are obsessed with the following: Àwọn èyí kan wà tó yẹ pé wọ́n kúndùn àwọn nǹkan wọ̀nyí. money, Owó, opposite sex, ọkùnrin tàbí obìnrin, quest for power, ìfẹ́ sí agbára, quest for position, ìfẹ́ sí ipò, quest for popularity. ìfẹ́ sí kéèyàn di gbajúgbajà. Asa àfẹ́ kan mọ̀ òun. They want to be known. A fẹ́ dúró lókìkí, fẹ́ dúró pẹ̀tẹ́lẹ̀. They want to be at Kò the í fẹ́ top dúró of the world. lábẹ́ ẹ̀kọ́ They don't pàápàá. want to be under lesson, under Ipò ló tutelage. máa lé kiri. They are after position. Nígbà tí ò tí àti ìṣètò rẹ̀ fún ipò yẹn á máa lé ipò. When they are not even destined for the position, they will be after the position. 7th point. Kókó keje. The spirit of possession. Ẹ̀mí gbígbà kan. Possession. Ẹ̀mí gbígbà kan. Níní nǹkan gẹ́gẹ́ bí ìní. This is the greatest spirit we need to come out against. Eléyìí ni ẹ̀mí tí a gbọ́dọ̀ gbógun ti gidi. Possession is to claim something or own something as your property. Gbígbà nǹkan gẹ́gẹ́ bí ohun ìní. Ó túmọ̀ sí pé ohun tí a gbà tó di tiwa. Let's turn our Bible to the Gospel of St. Matthew, Ẹ jẹ́ ká ṣe bẹ̀rẹ̀ sínú ìwé ìrere tí a tọwọ́ Matthew kọ. chapter 12, Orí kejìlá. from verse 43 to 44. Láti ẹsẹ̀ ìkẹtàléní ogójì sí ìkẹrìnléní ogójì. Nígbà náà ni ó wí pé èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé ó bá ó ṣọ̀fọ̀ àgbà á mọ́ a sì ṣe ní ọ̀ṣọ́. Nígbà náà ni ó lọ ó sì mú ẹ̀mí méje mìíràn pẹ̀lú ara rẹ̀ tí ó burú ju òun ti kára rẹ̀ lọ. Wọ́n bọ́ sínú rẹ̀ wọ́n sì ń gbé ibẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí fún ìran búburú yìí pẹ̀lú. Possession can happen willingly and unwillingly. Nídìí òun gẹ́gẹ́ bí òun ní ó lè ṣẹlẹ̀ bóyá ó wúyàn àbí kò wúyàn. Evil power operating in parents' life can be transferred to children. Àwọn ẹ̀mí búburú tó ń ṣiṣẹ́ nínú ayé àwọn òbí ó lè di lílọ sínú ayé àwọn ọmọ. Ìdá àádọ́rùn àwọn ọmọ lónìí tí a ń wò bí ẹni pé wọ́n ní ẹ̀mí èṣù. Mo ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé láti orísun àwọn òbí tóbi ni wọ́n ti gbógun rẹ̀. 90% of the children we see today who have demonic spirit, most of them got it from their parents. Ẹ̀mí yìí ẹ̀mí ló mú ènìyàn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ohun ìní rẹ̀ tá a sì gba gbogbo ayé rẹ̀ pátá. This spirit is the spirit that possesses one's life and take charge Ẹ̀mí of tí the jẹ entire life. gàba lórí ayé ènìyàn It ni. is a spirit that dominates one's life. Òun ló ń fi ènìyàn sí abẹ́ ìṣàkóso rẹ̀. It is a spirit that puts one under his control. They push person under the jurisdiction of the devil. Wọ́n máa ń fi ènìyàn sí abẹ́ ìṣàkóso èṣù. Àwọn ló máa ń jẹ́ kí ìwà ènìyàn ó yí padà bìrí And lójijì. they make one's behavior to change suddenly. Àwọn ló máa ń mú kí èrò ọkàn ènìyàn kó yí padà lójijì. And they make one's thought to change suddenly. Àwọn ní mú kó nira fún ènìyàn láti rí Ọlọ́run. They make it difficult for someone to see God.
àwọn ní mú kó nira fún ènìyàn láti lè ṣàkóso lórí ọkàn tàbí ara They rẹ̀. make it difficult for someone to have a dominion over his thoughts and power and body. àwọn agbára ẹ̀dá ń rí nínú ayé ènìyàn tá ń pè ní àjẹ́ tàbí oṣó. These are the powers we see people's life we call witchcraft spirit or wizardry spirit. tó bá ti ń fún èṣù láyè And when you give a devil the chance láti mọ ṣàkóso ara rẹ̀, to control lọ́jọ́ your kan body, yóò ṣàkóso ẹ̀mí rẹ̀. one day it will control your spirit. When Satan is allowed to continually have access to the outside activities of your life, Nígbà tí a wá fún èṣù láyè láti máa ní ìṣàkóso lórí ara rẹ níta, then he will eventually have access to the inside of your life as well. lọ́jọ́ kan náà ni yóò ní agbára láti ṣàkóso inú rẹ bákan náà. A lot of people are suffering from unconscious possession. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń jìyà alábẹ́ jíjẹ́ ohun ìní tí wọ́n mọ̀. Unconscious power ruling their lives. Àwọn agbára tí wọ́n mọ̀ tó ń ṣèṣàkóso lórí ayé wọn. Judas fún àpẹẹrẹ. Judas for example. He was obsessed Ó with jẹ́ money. ohun tẹ tó kúndùn owó. He was possessed by Satan. Èṣù sì sọ di ohun ìní. He was oppressed to commit suicide. A sì ní lára láti para rẹ̀. Our purpose today, Àfojúsùn wa lónìí. we need to decide A nílò láti pinnu that we are coming out of this bondage. pé à ń jáde kúrò nínú ìgbèkùn yìí. You must not be among the group of the slaves that love their chains. A gbọ́dọ̀ wà láàrin àwọn ẹrú eléyìí tí ó fẹ́ràn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àbí ìgbèkùn wọn. Ó kù sọ́wọ́ rẹ báyìí o It is left to you now láti tẹ̀síwájú. to move on. Way out. Ọ̀nà àbáyọ. Recognize that there is problem. Mọ̀ dájú wípé lóòótọ́ o ìṣòro wà. Surrender your life totally to Jesus. Jọ̀wọ́ ayé rẹ pátápátá fún Jésù. Wage war against the power of bondage. Gbógun ti àwọn agbára ìgbèkùn. You need to know O nílò láti mọ̀ this. eléyìí. Getting out of bondage is not an easy task. Jíjáde kúrò nínú ìgbèkùn kì í ṣe ohun tó rọrùn o. Torí wípé Because kò sí ìgbèkùn tí ò ní ọkùnrin alágbára tí wọ́n yàn tí. there is no bondage without a strong man attached to it. Àwọn kì í gbọ́ kì í gbà bẹ́ẹ̀ Fáráò kan wà tí wọ́n yàn tí ìgbèkùn. There are some stubborn personalities like Pharaoh attached to bondage. Èyí tí wọ́n sọ fún pé Olúwa ní jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ. And the Lord said, let the people go. And he said no. And ó sọ pé rárá o. Òun ò lè jọ̀wọ́ I will not ọmọ. resist Irú àwọn alágbára bẹ́ẹ̀ wà tí wọ́n yàn tí ìgbèkùn. There are strong men like that attached to bondage Ó dìgbà tó o bá yẹ̀yẹ́ rẹ̀. until you ridicule them. Ó dìgbà tí Ọlọ́run bá fi sísìn. Until God. Ìgbà ẹni ó tó jẹ́ kó o lọ o. That is when they will let you Ìdí go. yẹn tó gbọ́dọ̀ múra kìtì That is why you have to pray very well. láti gbàdúrà. To pray. When we have stubborn person or prison warders Àtàbá ní àwọn tó mójútó ẹ̀wọ̀n tó burú who will not let people go. tí wọn kò ní jẹ́ kí àwọn ènìyàn kó lọ. Ó rí pé kì í ṣàdúrà kékeré ló Know gbà. that it is not a gentleman's prayer. Ẹ rí pé lọ́pọ̀ ìgbà tí àdúrà bá lọ tó gbóná Know that most times when prayer is going tàbí tí ìtúsílẹ̀ ń lọ lọ́wọ́. deliverance is going on, Ẹ gbọ́ àwọn ẹ̀mí kan tí ó sọ̀rọ̀. you will hear some spirits speaking. A ní ha ṣé wọ́n ló fi lé mi lọ́wọ́ ni. Did you hand him or her over to me? A ní sọ wà mẹ́gbà tí wọ́n fi lé mi lọ́wọ́. Were you there when this person was handed over to me? Let me tell you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ kò sí ní tó jọ bẹ́ẹ̀. Many will say there is nothing like that doesn't happen. Ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wọ́n sọ òtítọ́ fún wọn. Many churches that many people are going, they're not being told the truth. You must pray with enough is enough spirit. O gbọ́dọ̀ gbàdúrà pẹ̀lú ẹ̀mí ló tó gẹ́ alùbàtà ìtarin. Pray hard so that this bondage will die Gbàdúrà today. dáradára kí ìgbèkùn yìí kó lè bá dòkú lónìí. O gbọ́dọ̀ gbàdúrà tó lé You must pray very well lónìí today kí ọ̀la rẹ kó ba lè dára. so your future can be better.
mo gbó ni mo sọ pé oṣù yà tù yín lára lórúkọ Jésù. Amen. Tẹ orí rẹ bá fún Bow àdúrà. down your head for prayer. Sọ fún Ọlọ́run. Tell God, Olúwa Lord, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi all pátá. my sins Èyí tó lè mú kí n wà nínú ìgbèkùn síbẹ̀. that may make me to remain in bondage, Olúwa dáríjì mi. Lord, forgive me. Tí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ Cleanse me with mí. your Bá blood. Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. Pẹ̀lú fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọmọ pátápátá. Ask for the blood just to cleanse you totally. Pinnu láti kó nínú ẹ̀ṣẹ̀ yẹn pátápátá. Determine the come out of the sin totally. Bẹ̀rẹ̀ fún ẹ̀mí mọ́ láti ràn ọ́ lọ́wọ́. Ask for Holy Spirit to help you. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Ètò dúró fún àdúrà. Rise to your feet for prayer. Wàá sọ wípé You will say, Jésù Kristi tó ń fọ́ ìgbèkùn tútú. Jesus Christ that breaks bondage totally. Fọ́ ìgbèkùn ayé mi tútú Break lónìí the ó yá bondage of my àdúrà. life today. Orúkọ Jésù Kristi. Jésù tẹ̀ ń fọ́ ìgbèkùn tútú. Jesus who breaks Fọ́ bondage. ìgbèkùn ayé mi. Break the bondage of my Fọ́ life. tútú. Break it totally. Fọ́ tútú. Break it totally. Fọ́ tútú. Break it totally. Sọ mí dòmìnira. Make me Fọ́ free. ìgbèkùn ayé mi. Break the bondage of my Ariwo life. gbàdúrà. Cry out and pray. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Wà á ní gbogbo agbára tó borí àwọn òbí mi. Every power that conquered my parents, Irọ́ ló pa o. you are a liar. O ò lè borí You mi. cannot conquer me. Torí pé mo yàtọ̀. Because I Ó yá pariwo àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Ìwà agbára tó borí tó Power sì that ṣẹ́gun àwọn òbí conquered my mi. parents, O ò lè ṣẹ́gun mi. you cannot conquer me. O ò ní borí mi lórúkọ You Jésù. cannot conquer me in the name of Torí pé Jesus. ọmọ Ọlọ́run alààyè ni Because mí. I'm a child of living O God. ò ní borí You mi. cannot conquer me. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Pariwo pé gbogbo agbára síni lọ́wọ́ iṣẹ́ láì tákòókò tá a yàn tì Every mí. power that terminates untimely, that's Ẹ di òkú lónìí ó yàdúrà. today. Orúkọ Jésù. Ẹ̀mí mọ̀ gbogbo ẹ̀yin agbára síni lọ́wọ́ iṣẹ́ láì Every power tákòókò. that terminates Èyí untimely. tá a yàn tí ayé mi. I stand against Mo ní my kẹ́ ẹ life. dòkú lónìí. Die today. Ẹ di òkú lónìí. Die today. Ẹ di òkú lónìí. Die today. Pariwo gbàdúrà. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Sọ wípé Say. gbogbo ọ̀tá kìí gbọ́ kìí gbà ayé mi. Every stubborn enemy of my life, Mo tẹ̀yìn mọ́lẹ̀ lónìí. I step Lórúkọ on Jésù today. yàdúrà. Orúkọ Jésù ẹ̀mí mọ́ gbogbo ẹ̀yin ọ̀tá kìí gbọ́ kìí gbà every ayé mi. stubborn enemy of my life, Mo tẹ̀yìn ní abẹ́ àtẹ́lẹsẹ̀ mi I lónìí. step you under my Mo feet tẹ̀yìn today. mọ́lẹ̀ lórúkọ I Jésù. step you over my feet. Pariwo gbàdúrà yẹn Cry out dáadáa. and pray very well. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Máa sọ pé alágbára tó wà nídìí ogun tí ń jà mí. Hey, the strong man behind the Ẹ̀mí máa battle. pa alápá tó yàdúrà. Totally. Orúkọ Jésù Kristi. Gbogbo alágbára tó wà nídìí ogun Every ayé mi. strong man behind the Ọ̀rọ̀ battle ẹ̀ of my pálápá life. tán. Lord, ever kill them. Ẹ̀mí máa pa alápá Holy tán. Spirit, kill them totally. Má jẹ́ ọ̀rọ̀ náà báyọ̀. Do not allow them to escape. Gbogbo alágbára. Every strong Gbogbo man agbára. Every power. Tó wà nídìí ogun ayé behind the mi. battle of my Olúwa life. máa fi wọ́n sùn. Lord, waste them. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Wà á ní gbogbo agbára tó ṣẹ́gun mi lọ́pọ̀ ọdún sẹ́yìn. The power that conquered me many Níbo years ló ago. wà? Ó yá dòkú lónìí ó yàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ̀ ìwà agbára tó fi mí sínú wàhálà yìí Power láti that put ọ̀pọ̀ me in ọdún. trouble many years ago. Lónìí gan ni kò dòkú. They die. Bú
gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Wà á ní ìwọ ìgbèkùn tó yọ ayé mi You lẹ́nu. bondage that is troubling my life. Òpin bá ọ lónìí. Your hand has come today. Òpin kò dé bá ọ lónìí. Your hand will come today. Ilẹ̀ ibi tí mo wà ó yá gbé mi ó yá àdúrà. Follow you. Orúkọ Jésù ẹ̀bẹ̀ mọ́ o ìwọ ìgbèkùn Bondage tí ń yọ ayé mi that is lẹ́nu. troubling my life. Lórúkọ In Jésù that name of mo ní Jesus. kó kò bá ọ Let lónìí. your hand come today. Òpin bá ọ Your lónìí. hand has come today. Òpin bá ọ Your hand lónìí. has come today. Nínú ìgbèkùn tí mo And wà. the bondage that I have. Mo jáde lórúkọ I Jésù. come out in the name Mo of Jesus. jáde tògótògó. Come out with my glory. Ọmọ mi jáde. My children come Iṣẹ́ out. mi jáde. My work come out. Ayé mi jáde. My life comes out. Ẹ̀kọ́ mi My jáde. education comes out. Ìgbéyàwó mi My jáde. marriage comes out. Ní orúkọ Jésù. In the name of Jesus. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Bàbá pray. wa Ọlọ́run sọ pé ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ògo ní forúkọ ọmọ yín. Hallelujah. Olúwa gba ọpẹ́ wa. Amen. Bàbá gbogbo ọkàn tí ó wà nínú ìgbèkùn Sátánì bí ẹ ti ń ṣe àmì pẹ̀lú iná àti agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù yẹ gba ìtúsílẹ̀. Amen. Mo ní ká gba ìtúsílẹ̀. Amen. Nínú ìgbèkùn ìgbèsè ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Nínú ìgbèkùn apẹnujó ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Nínú ìgbèkùn Íjíbítì ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Nínú ìgbèkùn àwọn èèyàn bíi Fáráò ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Ilé rẹ kó gba ìtúsílẹ̀. Amen. Ìgbéyàwó rẹ kó gba ìtúsílẹ̀. Amen. Ọmọ rẹ kó gba ìtúsílẹ̀. Amen. Lábẹ́ ìgbèkùn ìṣekúṣe àti gbogbo rẹ̀ lónìí ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Lábẹ́ ìgbèkùn àìsàn ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Ayé rẹ kó ní òmìnira. Amen. Kó o lẹ́rìí tuntun. Amen. Lẹ́yìn ìpàdé yìí kó o ní ẹ̀rí ńlá. Amen. Ògo ní forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Omi rẹ Olúwa kó yà sí mímọ́. Amen. Iná kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Agbára ìwòsàn kó wọnú rẹ̀ lọ. Amen. Iná ìtúsílẹ̀ kó wọnú rẹ̀ lọ. Amen. Iná tí ń sọ ní ìdòbí ọyọ́ wọnú rẹ̀ lọ. Amen. Ẹ̀mí mọ́ ló ní agbára. Amen. Kó níbẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Àkó àdúrà o.